Ìkòyí on the mix, Onikoyi on the mix. Ọmọ Onikoyi yes. Ọlálẹ́kan Ìkòyí mo dé bí mo ti ń dé. Kèrègbè olórúkọ méjì agbè ló ń jẹ́. Torí iṣẹ́ tá a fi rán gúnugún oníkọ́ wáyé kọ́ wá jẹbọ. Èyí tá a fi rán kàlàmàgbò oníkọ́ wáyé kọ́ wá jòkó èèyàn. Iṣẹ́ tá a fi rán Onikoyi ewì lábẹ́ ọkọ̀ òṣèlú àrọ̀nì ọ̀wálé. Oníkọ́ máa forin tọ́ni sọ́nà láwùjọ àwọn ọmọ adarí wúrún. Ọlálẹ́kan Onikoyi mo tún dé o gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo yàn láàyò. Ọlálẹ́kan Onikoyi mo dé o. Kónílé ó gbọ́ kí wọ́n sọ fáwọn èrò oko. Kérò oko ó gbọ́ kí wọ́n sọ fáwọn èrò ọ̀nà. Ọlálẹ́kan Onikoyi ti gbé tàn ńlá dé. Ìtàn àgbọ̀kọ́gbọ́n tí mú balẹ̀ elémì kanlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ọ̀yá kíkówó mú gègé àti tákàdá ẹ̀ lọ́wọ́ kẹ́ ẹ wá kọ ìtàn lẹ̀. Ìtàn Ọba Aole tó já láàfin Ọ̀yọ́ níjọ́sí. Òun pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ó ní mo fẹ́ ṣàlàyé fáyé gbọ́. Títí tó fi délùú Ìlọrin ni mo fẹ́ kó yé kó wá ti lé toko. Torí pọ́pọ́ èèyàn ní pé ta gan ní jẹ́ Ọba Aole tí ń fèpè jà. Ọba Aole tó já láàfin Ọ̀yọ́. Ọjọ́ba lágbára nígbà náà ṣe létí ń gbọ́. Ó lágbára débi wípé ó lè pená jáde lórí omi. Ó lè pe àrá jáde lásìkò ẹ̀rùn. Bó bá ìjágbe mọ́ ní tìbínú. Tó bá bínú tán tó síjú wo ni onítọ̀hún ọ̀run ló ń lọ. Gbogbo àwọn àjòyè tí ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́ ti bẹ̀rù náà fi ń bọ́ Ọba Aole ló gbà. Ọba Aole tó já láàfin Ọ̀yọ́ o. Àṣẹ tó bá pa nígbà náà ẹnìkan ò lè yí padà. Gbogbo ìjòyè àti gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì láṣẹ ọ̀rọ̀ ń gbé. Tó fi dórí gbogbo ládéládé tí ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́ nígbà ní. Àṣẹ tọ́ba Aole bá pa Ààrẹ Ọ̀nà Kakanfò gan ò lè yí padà. Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀hún Àfọ̀njá ló ń jẹ́ o. Òun lójó lórí ogun nígbà náà tọ́ba Aole máa ń rán níṣẹ́. Gbogbo bí ogun bá ti fẹ́ ja òde Ọ̀yọ́ Àfọ̀njá la Aole àránṣẹ́ sí tí ó lọ kojú ogun. Ìlọrin Àfọ̀njá l'Ààrẹ Ọ̀nà Kakanfò ń gbé. Torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò kò gbọdọ̀ bá Ọba Aole gbé papọ̀ lóde Ọ̀yọ́ Mèsì. Gbogbo ọmọ Yorùbá káàkiri nílé lóko ṣé gbogbo yín fọkàn bá mi lọ. Kọ́ba Aole ò tó gorí oyè. Ẹnìkan ń bẹ tí ń já láàfin Àjàgbò. Ó pẹ̀lú Aláàfin Abíọ́dún ìyá kan náà ló bí wọn. Ìyá tó bí wọn ọ̀hún ọmọ bíbí ìlú Ìwéré Ilé ní í ṣe. Aláàfin Àjàgbò òun gangan ló ṣe ìfilọ́lẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń jẹ nílẹ̀ Yorùbá títí dọjọ́ òní. Aláàfin Àjàgbò ọ̀hún ọjọ́ tí ń ṣèpìlẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ni ló ti sọ wípé ẹnikẹ́ni èèyàn kéèyàn tí ń jẹ́ ààrẹ nílẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ kógun jà Ìwéré Ilé nígbà òun. Ọlẹ́ni tó bá dán wò tó kógun jà Ìwéré ẹni náà ó ṣòfò dànù. Ìgbà t'Abíọ́dún wá jà láàfin Ọ̀yọ́ lọ́wọ́ á fi Ààrẹ Àfọ̀njá jọ lórí ogun tó túmọ̀ sí wípé Àfọ̀njá gan ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ba Aole ó tó jọba. Torí pé Aole tó já láàfin Ọ̀yọ́ ọmọ Ọba Abíọ́dún ní í ṣe. Ọba Abíọ́dún Aláàfin ọ̀hún tí mo ń wí ni ló bí Ọba Aole ṣé gbogbo yín fi yè sọ̀rọ̀. Ìgbà tó Ọba Abíọ́dún tó jẹ́ bàbá Aole wájà ńlá Aole gorí oyè. Aole jọba Ọ̀yọ́ ní 1789 1796 lórí wàlẹ̀ àṣà tó kú. Odidi ọdún méje gbáko ló fi jọba. Kí wá ló fàdí èpè tọ́ba Aole gbéran Yorùbá ṣẹ́. Ẹ dákun ẹni tí bá ń pariwo ní abẹ̀ ń kọ́ dákẹ́ ariwo. Ìyá ọlọ́mọ ọyẹ fọ́mọ ní fìdímbọ́tù kó lè járe tí gbọ́ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀. Lọ́jọ́ kan Ọba Aole ké s'Ààrẹ Àfọ̀njá. Ó ní kó wá lọ kógun jà wọ́n ìlú gẹ́gẹ́ bí wọ́n ti í ṣe. Kó rí dájú wípé òun kẹ́rù wálé. Ó ní kó kógun jà Lára kó kógun jà Jèrò. Ó ní kó gbógun wọ Ìwéré Ilé kó sì pa gbogbo wọn run tẹrú tọmọ. Àfọ̀njá bá yarí kanlẹ̀ ó lóun ò lè kógun jà Ìwéré láíláí nítorí ègún tọ́ba Àjàgbó ti fi lélẹ̀ láti pilẹ̀. Aole bínú ilẹ̀ mì tìtìtì ojú Aláàfin pọ́n kókókó wípé òun pàṣẹ Àfọ̀njá tẹnu àṣẹ òun bọlẹ̀
ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lérí. Àfọ̀njá bínú padà sílùú Ìlọrin, ó ń lọ múra ogun. Gbogbo àwọn ìjòyè àtàwọn Ọ̀yọ́mèsì ni wọ́n bá ń káyà sókè. Torí pé ibi erin méjì Àfọ̀njá àtàólẹ̀ bá ti jà, àwọn ní koríko bẹ̀ tí ó fara káṣá ogun náà sílé tí ń gbọ́. Ìdààmú bá dé bá tẹrú tọmọ lóde Ọ̀yọ́ nígbà ọlọ́mọ bá mọ́mọ́ so. Àtẹ̀wé àtàgbà lóde Ọ̀yọ́ lọ́ba dìbò ọlọ́yà lọ́nà. Ìgbà Àfọ̀njá padà dé Ìlọrin lọ́ba àfáà Gàmbàrí tí jẹ́ Álímì àtàwọn ọmọ ogun rẹ̀. Iṣẹ́ ajé ni wọ́n ṣe kiri tí wọ́n fi délùú Ìlọrin ní tiwọn. Àfọ̀njá ló gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ torí pé ó rí wọn gẹ́gẹ́ bí ajagunta tó lè wúlò lójú ìjà. Fúlàní ńlá Álímì ọ̀hún tí mo wí o. Sókótó ni wọ́n sì ti ṣẹ̀ wá. Ààrẹ ni wọ́n. Ọ̀tẹ̀ ló ti ọmọ Yorùbá tí wọ́n fi gbàlú Ìlọrin lọ́wọ́ wa. Ọ̀tẹ̀ tí ń bẹ láàrin ọmọ Yorùbá òní kọ́, ó ti pẹ́ gan tọ́mọ aládé ti ń sọ̀tẹ̀ ọ̀hún bọ̀. Ẹ̀rù Aláàfin Aole ló bá Àfọ̀njá tó fi sọ f'Álímì olórí àwọn Fúlàní níjọ́sí. Ó ní kí wọ́n jọ sowọ́ papọ̀ láti kógun ja òde Ọ̀yọ́. Ó ti gbàgbé ó rírun bàbá òun ni, ó bínú kọjá bó ti yẹ. Ó ní táwọn ọ̀bá yára pa Aole tọ́já láàfin, ó lè padà wá pa gbogbo àwọn mọ́lẹ̀ torí pàgbára rẹ̀ pọ̀. Àfáà Gàmbàrí tí jẹ́ Álímì yìí o. Ó ní táàrí Àfọ̀njá bá ti lè ṣe tó ń fẹ́ béèrè àti gbógun ti ọba Aole ó kéré jọjọ. Àfọ̀njá ní kí ní ń fẹ́. Ó ní tí wọ́n bá jagun tí wọ́n ṣẹ́gun tán, ṣé wọ́n lè má rẹ̀ mọ́ òun jọba ìlú Ìlọrin kí wọ́n tó rogun. Àfọ̀njá ní kò burú kò bàjẹ́ o. Ó ní ṣebí kọ́ mọ́ jọba ni, ó ti gbàgbé ń tó lè ṣẹlẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Àfáà Gàmbàrí tí jẹ́ Álímì ló bá ránṣẹ́ sọ́mọ rẹ̀ tí jẹ́ Sàlámì ní Sókótó. Ó ní kọ́ mọ́ wá kó wá jọba ìlú Ìlọrin kó tó di pé wọ́n múra ogun. Ọmọ tí ò ronú wípò ń lè joyè láyé, ọmọ tí ń lọ mú nínú igbó títí ń da màálù. Ìgbà tí Sàlámì ń bọ̀ láti Sókótó ló bá tún mú Ṣítù àbúrò rẹ̀ lọ́wọ́. Torí pé Sàlámì ọ̀hún lẹ́ni àkọ́kọ́ tó kọ́jọba ìlú Ìlọrin, ṣé gbogbo yín ń bá mi lọ. Ìgbà tó kú tán, Ṣítù àbúrò rẹ̀ tó mú lọ́wọ́ lọ́jọ́sí ni wọ́n tó fi jọba lẹ́yìn Sàlámì. Àwọn ọmọ Àfọ̀njá wọ́n láwọn fẹ́ jọba ìlú Ìlọrin. Àwọn ọmọ Gàmbàrí bá fárígá. Àwọn ọmọ Àfọ̀njá ń sọ pé Ìlọrin ni Ìlọrin Àfọ̀njá. Àwọn Fúlàní pé gèrè Álímì ní Ìlọrin kí wọ́n ṣọ́ra wọn. Ẹni tó nílé wá dàlejò, àlejò donílé. Àfọ̀njá tó bá táyé wá ò ní dẹ́rù rẹ̀ wò láṣà. Àwọn Fúlàní dé togun-togun tìjàtìjà ni wọ́n bá ń lọ kojú Aláàfin Ọ̀yọ́. Wọ́n pa onílé, wọ́n pa àlejò, wọ́n sì kọjú gbogbo ọmọ aládé sínú iná ogun. Ogun Fúlàní ló tú Ọ̀yọ́ àkọ́kọ́ ká, ẹ̀wù ọ̀tẹ̀ ṣe tẹ ọmọ Yorùbá rì. Ìgbà tí wọ́n pa tẹrú tọmọ lóde Ọ̀yọ́ tí wọ́n fẹ́ lọ ká Aole mọ́lé, bàbá bá gbégbá ìwà jáde, ó lọ sígbá ní gbangba. Ṣùgbọ́n kó tó sígbá wò ń kọ́, ẹgbọ́n tó sọ sílẹ̀ kó tó wájà. Aole bínú kọjú sí ìlà oòrùn àgbáyé. Ó ṣépè ìbínú. Èpè ńlá tó fi Yorùbá ṣẹ́kèrè mí kọ́. Èpè tó ṣẹ́, ó ní kó mọ̀ jà tọmọdé àtàgbà Yorùbá náà lọ́kànrin kéṣe ni. Àwọn Fúlàní ló padà wá pàrí Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ẹ wo tó lórí ogun gbà nínú ọ̀tẹ̀. Ó ní gbogbo tí Yorùbá bá ń dáwọ́lé, ó ní òní lójútùú láyé. Ó ní bí Yorùbá bá fẹ́ fẹnu kò, àgbòdì ní kẹ́ mọ́ gbọ́ra wọn. Ó ní Yorùbá ni kó jó níṣẹ́ káwọn ẹ̀yà mi ò mọ̀ jèrè sí ọmọ Yorùbá tàtà. Ó ní tọ́mọ Yorùbá bá lẹ́ni níwájú kò gbọdọ̀ rántí ilé o. Ó ní bí yà bá ń jẹ ọmọ Yorùbá, olùgbèjà ò ní dìde sí wọn. Àwọn èpè ńláńlá, èpè ràbàǹdẹ̀ ńlọ́sẹ̀ fúnran Yorùbá. Ó kọjú sí ìlà oòrùn ìwọ̀ oòrùn, ó tún kọjú sí gúúsù òun àríwá, ló bá ń ṣe èpè ńláńlá fọ́mọ Yorùbá tàtà. Àwọn ará àgbàhun agbára ń bẹ lọ́wọ́ wọn. Àṣẹ ọ̀rọ̀ tó gbóná lolúwa gbélé wọn lọ́wọ́ nígbà náà ọ̀rọ̀ àwáwí kọ́. Gbogbo ládéládé, gbogbo lóyèlóyè, gbogbo ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ lọ ṣe ń tó bá yẹ. Ẹ lọ régùn dànù lójú orórì ọba Aole tó fẹ́ péjà. Ebẹ́yìn ìgbà táwọn Fúlàní kógun jọ̀yọ́ àkọ́kọ́ tán ni wọ́n bá tún dìde ìjà. Wọ́n fẹ́ jẹ gbogbo ọmọ Yorùbá lógun. Lọ́pẹ́lọpẹ́ àwọn ọmọ ogun Ìbàdàn tó dìde tó lọ kojú wọn. Ogun tí wọ́n bá Fúlàní jà nígbà òun ní jogun Jálumi. Gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lẹ́rú.
tọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó jagun náà lájàyè. tó ó kù nìbọn ró o. apá kejì Ìtàn Ọba Aole Àtàrẹ Ọ̀nà Kakanfò àti Ìlọrin Àfọ̀njá ó tún kù lẹ́yìn kò tán rárá. gbogbo yín pátá ẹ sáà máa fọkàn bá mi lọ. Ọlálékan Oníkòyí Àrọ̀ní Ọ̀wálé mo ṣèlérí fún yín n ò ní já yín nítàn mọ́. àbọ̀rẹ́ tó nílé tàlejò ká máa kíra wa pa ó fi re pàdé. rọ́jú jẹ rọ́jú mo ò ní débẹ́ nìkankan. èmi l'Ọlálékan Oníkòyí Àdìílẹ̀dógún. kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. ẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá. àlùjànnú òkè tí ń yápa láìgbọ́ràn.